olólùfẹ́ Agogo Ayo àti kíkàbọ̀ sábàlá ìròyìn lórí ètò yìí tó wà Agogo Ayo fún tòní. Èmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ, kókó oníròyìn tí a ní fún yín rèé. TOYIN AIMAKHU gba FUNKE AKINDELE ní ọ̀gá rẹ̀. Kò sóhun tó burú nínú ṣíṣí ara sílẹ̀ láti ṣeré sinimá, NWOKOYE ló sọ bẹ́ẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìràwọ̀ òṣèrébìnrin Nollywood TOYIN AIMAKHU Johnson ti ń fi ojoojúmọ́ kọ ìfẹ́ rẹ̀ sóòkàn àyà àwọn ènìyàn pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ àti ìbọ̀wọ̀ tó ń fi hàn lẹ́nu lọ́lọ́ yìí. Ó mọ bí wọ́n ṣe ń bu ọlá fún àwọn òṣèrébìnrin tó mèrè ṣe jù ú lọ. Ó sì mọ̀ dájúdájú wípé ìràwọ̀ eré sinimá Jennifer FUNKE AKINDELE kò ṣeé fagagbága pẹ̀lú. Bó tilẹ̀ jẹ́ wípé ó ń fi ojoojúmọ́ dára sí i gẹ́gẹ́ bí òṣèrébìnrin pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àti ìdánimọ̀ tó ń rí gbà. TOYIN fi hàn nínú ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ọ̀gá òun sì ni FUNKE jẹ́, òun ò sì jẹ́ kọyán rẹ̀ kéré láéláé. Ó fi hàn pé òun ní ìbọ̀wọ̀ tó rinlẹ̀ dáadáa fún FUNKE nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti gbé ṣe gẹ́gẹ́ bí òṣèrébìnrin. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìyàwó Níyì ní oníkálùkù ló lẹ́tọ̀ọ́ láti ro ohunkóhun tí wọ́n bá fẹ́ rò, ṣùgbọ́n òṣèrébìnrin tó dáńtọ́ ni FUNKE AKINDELE jẹ́, ọ̀gá òun sì ni pẹ̀lú. Ìràwọ̀ òṣèrébìnrin nílé iṣẹ́ Nollywood NWOKOYE jẹ́ ọ̀kan lára àwọn òṣèrébìnrin tó máa ń rìn jìnnà sí ọ̀rọ̀ àbùkù tí kì í sì gbé ọ̀rọ̀ ìdílé rẹ̀ sí ojútáyé. Látìgbà tó ti wá wọnú iṣẹ́ eré sinimá, kò tí ì rí ọ̀rọ̀ àbùkù kankan gbà bó ti wù kó kéré mọ́. Bó tilẹ̀ wá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèrébìnrin ló ń ṣe ohunkóhun láti lókìkí, níṣe ni òun tẹpá mọ́ṣẹ́ rẹ̀ láìmikàn rárá, débi wípé nígbà tó gbé àwọn àwòrán àwọn ìbejì rẹ̀ ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ ọdún 10 sórí ẹ̀rọ ayélujára, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń wòye ìgbà tó ṣe ìgbéyàwó, wọ́n sì lérò wípé ó ti bímọ kó tó wọnú iṣẹ́ sinimá. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn lẹ́nu lọ́lọ́ yìí, TOYIN tọwọ́ bọlé agbọ́n nípa fífi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ohun tó burú nínú ṣíṣí ara sílẹ̀ láti ṣeré sinimá, nítorí wípé àwọn òṣèrébìnrin tó ń ṣe kàn ń ṣe iṣẹ́ òòjọ́ wọn lásán ni. Òṣèrébìnrin náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan ò jẹ́ ṣíra òun sílẹ̀ láti ṣeré sinimá, ṣùgbọ́n òun ò rí ohun tó burú nínú rẹ̀ nítorí wípé òṣèrébìnrin kọ̀ọ̀kan ló ní ọ̀nà tó ń gbà láti túmọ̀ ipakípa tí wọ́n bá fún un láti ṣe. Èyí ni òpin ìròyìn fún tòní, ẹ tún gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. TOYIN AIMAKHU gba FUNKE AKINDELE ní ọ̀gá rẹ̀. Kò sóhun tó burú nínú ṣíṣí ara sílẹ̀ láti ṣeré sinimá, NWOKOYE ló sọ bẹ́ẹ̀. Àríjọ àlọ́ lórí abala ìròyìn lórí ètò yìí tó wà Agogo Ayo fún tòní. Ètò sì ń tẹ̀síwájú, ẹ má lọ síbi kankan.